kọbiti kọbiti kọkọ ọkọ ìtùkẹ́ ìtùkàn tó ń kọ́ni lọ́gbọ́n tọ́ni sọ́nà dánilẹ́kọ̀ọ́ tó ń dáni lárayá pẹ̀lú àṣà ọgbọ́n ìmọ̀ àti òye tó ga jù ètò alára àgbàyídá tó ń pín àṣà àti ìṣe yorùbá lárugẹ ní gbogbo ìgbà ọ̀rọ̀ ìṣítí pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín asọ̀rọ̀gbayì ọmọlójú olódùmarè tí ò ní sọ̀rọ̀ tẹ́ láé ní gbogbo ọjọ́ mọ́ńdè ọjọ́ ajé ní aago méjì ọ̀sán fún gbogbo olùgbé United Kingdom aago mẹ́ta ọ̀sán fún gbogbo àwọn olùgbé Nàìjíríà lórí ìkànnì yín My Sweet FM 97.5 ọgbọ́n àti ìmọ̀sódò sínú rẹ̀ láti tọ́ wa sọ́nà àti fúnni ní ìmọ̀ràn àti láti gbé àṣà wa lárugẹ síwájú sí i ẹ lè gba application My Sweet FM sórí Android àti Apple Fine sí yín tàbí kí ẹ darapọ̀ mọ́ wa bí a ṣe ń ṣètò lọ́wọ́ lórí Facebook, YouTube àti Instagram tàbí kí ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +447 44 07 21 923 sójú ẹ̀ file má yí kúrò ọmọ lójú olódùmarè máa bá ètò ìsọnílẹ̀ ọ̀rọ̀ ìṣítí.
jẹkẹlẹ mi ileri to se fun mi ma ni jẹkẹlẹ mi o mu se ni rọrun ima ise mi o mu mi bori ota mo reyin o di sola o baba o lore ofe nla Jesu lo ko ba se wole alaanu eniyan afun ni masire du afun ni ni fila gori lomo eniyan eh baba o lori ofe nla eh olorun o ti to Iba Ọlọrun ba mi Ìdàrí ìlú Ọlọrun ba mi Ajítọjọ Kúdà. Ọba tí ń bẹ káyọ tó bẹ tí ó tún mọ̀ bẹ́ ń gbà tẹ́nìkan ọba ní sẹ́wọ̀n. Adúpẹ́ òkun. Anu bayi la rigba ka dupe fọlọrun oba mo se se ta ni to lo soke oba to je ko se se yesu mo wa oba to daye ka to daye fore ife nla anu re ti ko lo oba mi to ti nbe kaye to be o ni otumo be ngba tenika oba ni simo loju ota mi mo dupe omo lojo lodu mare mo wole sile agodo loni e ma se binu to pe die ki n to wole iba onile iba alejo iba lomode iba lagbalagba ojuba olohun to je pe ohun lo da ohun gbogbo ohun lo da yan lo da atorun titi aye ma yin jesu o re ti ko la ba won to be me so te o lo wa mi ona ti o ta ro podi o lo lanu ibi ki bi te ba ti lanfa yin lati ma gbo mi tabi lati ma wo mi su so ko ya ta lo wa fe da duro omo yin oloju omo yin omo loju odu ma re re ile agodo opil tv ni mo wa su so ko ya ta lo wa fe so e ma wo pe ki se ti my sweet fm ile agbara ti wa gangan la wa tin transmit live and direct o ta gbogun won binu yesu fo wole
oni ki ya keje ohun ti nja fun mi o ye ka ti wole agodo ka ti bere eto yi lati bi wakati bi meje seyin pa won eleri nla o se olojo si amo ani awon isoro kan pelu technical issue wa ni mo se lowo lowo o so un to ta le se ori page mr asunra mo ni mo wa ani kaka ka disappoint eyin ti wa loni baba ro be a fi adan a fi sebo ori ofe olohun oba mo na la ni o na lo je ka ma da gelu gelu ta nro bi owe Femi Sola ni album te n gbo yi e ti o pe ni Grace ori ofe mo dupe lowo oya ka jo ni ni ami lende a dupe la aha adupe lowo lowo ba to fun wa se to je ka papa ri eto na se fashion she ya laye mi o gbogbo e tun darapo mo mi lori eto patapata ni mo ki loju te lego adupe lowo lowo laye mi o je ka ye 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 fashion she ya laye mi o je ko ri ni bi di dabira mu ki bo larin de ni olade tutu adupe lowo lowo laye mi o de ni laye ola mi de abiola oke mu ki salon akane baba tunde sister mi fola ke mo lorun ni sola e seun olorun mi da pelu e ko mo laye mi mr asunra mu e se mo dupe oshiya ajo wa le agbara na ni ta tin purugo e po lataro titi do fi don na bayi baba tun pe mi se ko ni baje fun eyan temi pelu e ko mo laye mi brother mi sola lawo awon na wa nbe gbọrọjọ fashion shiya ajọ npo gbo epo na ni lataro e se wa dupe oluwa toyin jackson won darapo mo wa lori eto mo ki inshallah lewa are danju mo e se ayinde ka fire art brother mi ogo ilu godwin are popagun almaruf ye kini olamile kan fi japi e se Esamade Mami Onifade Unke Edi Olusola Mo Kiyin E Kaabo Brother Mi Yemi Emiola Mo Ki My Lovely Mother and Sister Dr. Comfort Mama Ṣé mo dúpẹ́ ṣàlàfé àlẹ́wà ikú jọ́ méjì mẹ́ta ma. Táwa ayé àkàndé ẹ ṣe. Jẹ́gẹ́dì Olúwa fẹ́ mu Olúwa fún mi láyọ̀. Dóyún olórí Adédóyún. Ọmọba àgbàna ẹ ṣe Sheik Idris Orelope ẹ ṣe bàbá. Ìràwọ̀ Balọ́lá Adágbède. Alabi Olapisi. Fausia Mojisola Dada Ise. A ṣètò bá a ṣe máa ń ṣe náà lónìí. Ẹyin tí mi bá dárúkọ yẹn ẹ má bínú o. Page Misty ni mo wa.
mi si lori page temi gangan tori idi kan si ekeje aha Rashida Sulaiman Mukin Adejoke Adeyemi ese baba te ki wa lai ile ma be oga eni to ti ku o le oro ti be se dara po mo mi o ye ma se aisi wo lo yi e mo gbadu ba se ma nse ai so to gba ni owo mi baba ti mama ri se n gbadun ri se ri bo se n lo Femi Sola on lo n bo lowo ojo dabi aye fele ni awon kan ba mi je won ni nka aye fele lo n korin leyin ijo atayo kilo kan ka fi yen dupe lowo Olorun ba Olore ofe ese ojumore ojo toko baba Olore mo wa dupe keke mo dafun so o tada o so kira mi koja ore ofe Olorun ba mi ija lo gbe gbogbo wa ro eyin na sa mo bi o ba sore ofe Olorun o la se fe gbele aye opo olopo ati e ti ku ti pe ti pe ti pe bi o ba si ore ofe Olorun Jesu ni ma lo lana opolopo lo ma seek ti o ti e ni ye ara lana fun mi o Jesu ni ma lo lana lana fun mi o o pe mi leke o de tun pe mi o o fi mi se oga fawon to bi o de wa mu ile mo fe change tele ni won la won gbadun e ise fun mi baba lo so sista mi fun mi olumade mo ki yin omo ba baruwa eyin temi ni poland salafia lewa aye mi dayo omo ba baruwa eku alejo ojo si eku alejo te gba mi poland njo si mo tun bo wa ki yin lai be sista mi fun mi olumade lati ilu canada mo ki yin Akin Femi Ade ni iyo se Captain Sunday Adebomi ese adaje Ola Ajade Ola Jumoke Jumi omo Lope Brand Sister mi la yin ka e ku Jumi yeye wa ese Alaji Afulani Olarewaju ese mo dupe Alaja ni won ta laaye ti Aziz ese Olayemi Ololade Arike Princess omo oba Adejoke Adeyemi Be se darapo mo mi na ni mo ri Sister mi fun mi olumade won lawon nje Eje palu ida na ki n gbe soke ya shamo e mo pe mi fe do spirit yin oni ba se ba nse eje n gbele soke lati be
ojuju le fe go e se o aki fe ma de ni gan ri seyen oniseyen gara irinse ile ise opel tv gogo la nlo oni clean audio and nice picture awon to da momo bo se nlo sister mi ye mi adigun ese ese o ese o afojuju le fe gbo o ese o aha o je pe ka se faji lori eto loni o je nkan ti a le se na ni e ko si problem e ja sha ma rule ba se ma n ba bo si bo se ma lulu tabi korin afojuju to ma dabi eni toni ko si bo se ma lulu tabi korin afojuju to ma dabi eni toni oni kola je o se o omo peteru ti de o oladokun omo lela oye leke e se mo dupe peter so da afojuju a opo la omo laja afojuju ife si se o aha ẹjọ́ lẹ́tọ́ lẹ́yìn mi ẹjọ́ wọ kíná pè ní kírẹ́jọ́ olùdásílẹ̀ mo ní kíná pè ní fáńdà olùdásílẹ̀ olúwa ṣínà pítàs olùdásílẹ̀ afrojuju àti sọtẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. sista mi yẹmi adigun wọn ni the picture is not bad. Ayo de patada. Ini ise ile ise Opel TV gangan la nlo. Ara nkan ta nkojo na ni e. Dada won kon le fowa go seyin ni. Asifo wa youth re o kon ye bi nlo wa. Ko so ni. Yonsha. Sister mi Mary Ayilola. Oh. E se mo dupe, God bless you my sister. Bọ́ ṣe máa dúdú tàbí kọrin afrojuju tó máa dàbí ẹni tóní. Kò sí bọ́ ṣe máa dúdú tàbí kọrin afrojuju tó máa dàbí ẹni tóní. Oníkọ́lá jẹ́ oṣó ọmọ pẹ́tẹ́rù kìíde o. Ṣínà Pítà tó láfojuju. Afrojuju o, ìfẹ́sì ti a o. Ẹ mọ̀ pé abínibí ó yàtọ̀ sí ability. Ajá táwa kálé tó yẹ kí ni ẹ ṣe mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìmọ̀ a máa launch studio live ẹ̀pẹ̀ láṣẹ ọlọ́run. Gbogbo yín kẹ máa múra lẹ̀ pátápátá. Ẹ̀yin nílùú Amẹ́ríkà, ẹ̀yin ní Canada, ẹ̀yin ní Europe. Ẹ̀yin ti Nàìjíríà ibikíbi tá a ti fẹ́ lọ́ọ̀jì àjẹkẹ́ gbọ́. Bẹ̀lá ṣe ọlọ́run. Màámi Abiola kí n yẹ mí nǹkan. Princess Fola Kẹ́mi Wọlé. UK náà la wà tá a ti ń dá gẹlúgẹlú tà ń rọ̀ bí òwe. Ṣé ẹ̀ ń fi lórí yẹn? Ẹ jẹ́ kí n rí love tẹ bá ń gbádùn orin yẹn. Ọ̀ẹ́s máa yọ kúrò. Thank you very much sister mi, Dr. Comfort Momo. Bàbá sọ̀rọ̀ nípa onímọ̀ ìṣègùn. Right now. Tó mọ̀ ti fún tẹ̀dọ̀ ẹ̀yà ara obìnrin.
We are ready to play music, we are ready. Sorrow ni pa Dr. Comfort Momo ni gbogbo UK. As what gba word lorisirisi. We are ready to play this if we are ready. Ben Barry, one of the Queen of England. Sheta Moshe, Lotale Mudibe. Mini right now. We are ready to play this if we are ready. A lot of you read one, she. Mammy, I better can hear me what they're like, but Mammy Motin Ritty. I want to play. Mr. to dance on a mumba and wire by my daddy. And what like that, it's like your lot to jib and one daddy. I want to play music. You want to dance. You want to dance. I want to play. You want to dance. I want to play. Abba. Let us dance to Shina music. Let us dance to Afro Juju. Let us dance. Oh. My sisters and brothers, all music lovers, Afro Juju is the latest, music in town. Dance, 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 I forget your sorrow. Dance, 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 I forget your sorrow. Jekaju, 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 ijo sashino ya. Ibidati modu ye wa ko le ye wa rara o ko le ye wa be ni ko le ye wo ye won ti ase Olatunji Ridwan lati Nigeria mo ti pe 5000 ni ma check ese gbe ma binu ma mi abiola kin ye me ma binu tori Olorun sala fi alewa aba jande alaso latu I forget your sorrow. Ile isa meji lo parapo lori eto loni. Jekaju, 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 ijo sashi. 11th Media Global. No. Oh yeah. Oni were lu were o. Ejo. Ati ile isa molejo lodo my productions. Awon ni fuji won lo fuji won. Ejo. I want to do you. Alejo pataki ni mo gbe wa sile agodo loni ijo shina hey ijo na nwo mi lara mi o fe yo amo alejo ti wa ni agodo pelu wa ama de wonjo ijo shina. Gbogbo ẹyin tẹ wà lórí ètò pẹ̀lú mi bẹ bá rántí láyé ìgbà náà lọ́hùn. Ẹ rántí pé orin yìí ó jẹ́ orin kan tó jẹ́ pé a fi ṣèwé. Nígbà tí Sashina Peter tán wà. Láyé alálùmọ́lẹ̀ lọ́hùn. Sísítà mi Fọlákẹ́mi Ọlọ́run ní Ṣọlá ṣe rántí orin.
ọpẹ́ abin kẹ́hìndé darapọ̀ mọ́ mi lórí ètò ẹ̀ṣẹ̀. Ìfilọ́sílẹ̀ music station náà. Ṣìnà. Ìfilọ́sílẹ̀ music station. Ṣá. Ẹ̀jẹ̀ kí èmi náà jù sí ibi àbá ń gbádùn ètò yìí, ó yẹ jẹ́ kí n máa rí love ẹsẹ̀ ǹdí ẹ̀ kí n máa rí lọ ní rẹpẹtẹ. Ètò wá ètò ọmọ lójú lódù máa rẹ̀. Ètò tó máa ń wáyé ní my sweet FM ni every Monday, gbogbo ọjọ́ Monday, àmọ́ Opal TV la wà lọ́wọ́lọ́wọ́. Àwọn nìka àwọn náà nìka tẹ̀sí iṣẹ́ tiwa ni. Zai náà bójú pé ó darapọ̀ mọ́ mi lórí ètò. Akírógun Victor Mobolaji ẹṣẹ́. Ẹyin sí ti bẹ́bí ìwé. Ẹ̀yin yóò rẹ́pẹ́ lẹ́wà obìnrin. Ẹ̀yin sí ti bẹ́bí ìwé. Ẹ̀yin yóò rẹ́pẹ́ lẹ́wà obìnrin. Ìdòwú ọlálẹ́kan ò ṣe. Àṣírí àbúrò mi láti ìlú Kàtà. Ṣé ló ń dá mi lọ? Jọ̀wọ́. Afárá oyin ló ń dá mi lọ, òun tó ń jẹ́ ṣìkìṣìkì. Ẹ̀yin sì ti débi bèrè bí. Ẹ bá mi jíjọ ṣínà bí ìta sí. Ẹ jíjọ ṣínà bí. Lára àwọn nọ́mbà tí mo fẹ́ràn jù. Lára àwọn orin tí mo fẹ́ràn. Ẹ jíjọ ṣínà Peter. Ẹ jíjọ ṣínà Peter. Ẹ jíjọ ṣínà Peter. Ẹ jíjọ ṣínà Peter. Òun náà ni orin Sir Ṣínà Peter. Ẹ jíjọ ṣínà Peter. Ẹ jíjọ ṣínà Peter. Ẹ bá mi jíjọ ṣínà Peter. Ẹ jíjọ ṣínà Peter. Abba. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣiṣẹ́ látàárọ̀ mọ̀ kìíní láti ìlú UK tẹ́ ti ṣiṣẹ́ látàárọ̀ mọ̀ kìíní láti ìlú Nàìjíríà tẹ́ ti ṣiṣẹ́ látàárọ̀ mọ̀ kìíní pátápátá. Ṣé ni wọ́n bá mójú kó? Jọ̀wọ́. Ìyíṣẹ́lú ẹ. Ẹ̀yin tẹ́ wà nílùú Europe náà tẹ́ ti ṣiṣẹ́ látàárọ̀ mọ̀ kìíní. Bájì mi yan wọ́n. Òkébé ni wọ́n bá mójú kó. Jọ̀wọ́. Ìyíṣẹ́lú ẹ. Abba. Ìkébé oníkébé ló ń wò ìjà goro ló ń wá. Ìwọ náà ṣe máa wò kébé oníkébé torí Ọlọ́run wa. Bí èèyàn bá wò kébé oníkébé wàhálà ni, wàhálà ló máa ń dá sílẹ̀. Ajá àjátan ìjà ló ń dálẹ̀ ń gbòòrò ayé. Ọmọlójú Olódùmarè yín rèé. Ẹ wò mo wà nílé agodo Opal TV gangan ni mo wà tí mo ti ń dá gẹlúgẹlú tí mo ti ń rọ̀ bí o. Ọmọlójú Productions International Limited ni Opal TV yẹn. Ọmọlójú Productions International Limited. Àwa náà kọ́ ọlọ́run ọlọ́ọ̀bá mi jọ lójú ilé wa pákókó tí a. Ìkébé oníkébé ló ń wò ìyá goro ló ń wá o. Ìwọ́n pàdé mi. Èmi ni ti ẹ̀kọ́ ò má jàjà. Ọlámilékan fìjà bí darapọ̀ mọ́ wa lórí ètò. Ọmọdé jòjò lóyún kọ́. Èmi ni ti ẹ̀kọ́ ò má jàjà. Ọlọ́mọge tó dúró sẹpẹ́sẹpẹ́ yìí. Èmi ni ti ẹ̀kọ́ ò má jàjà. Nítorí fájì ìsàlẹ̀ wa. Ẹni tó bá jù lọ́mọge máa bá lọ. Èmi ni ti ẹ̀kọ́ ò má jàjà o. Oyin
mama oyadu oyin oyin mama oyadu oyin shiki shiki alohun mi mo oyin mama oyadu fun gbogbo awon to je wipe ori sweet fm ni won ti ma n gbo wa bi dj mofi ba ti de a connect won awon na gbo ti won be oyin oyo oyin mama oyadu oyin mama oyadu oyin oyo Ọlọrun tó pa Peace Samuel Abiodun ẹṣẹ Ayẹni Adélani pastor mi ẹṣẹ gbogbo gbà. Ẹlẹgbẹ́ mi yá bá wálé oyin mama oyadun. Mulkat West Lade Adesina ẹṣẹ mo dúpẹ́. Mo rọ ọmọ kẹtọ rẹwà tó dúró sẹpẹsẹpẹ fígọ eight sẹpẹsẹpẹ fígọ eight. Mo rọ ọmọ kẹtọ rẹwà tó dúró sẹpẹsẹpẹ fígọ eight sẹpẹsẹpẹ fígọ eight. Òròǹbó àyà ẹ̀ ó dùn jọ sọ̀lọ́. Alọ́mọkẹ́ show me your bag. Gigi right, gigi left, oya oya were were ti ya masa. Jọwọ show me your bag. Ah, ṣe rántí ibẹ̀ yẹn. Mo mọ̀ fílẹ̀ kẹ́ máa gbádùn ẹ̀ ni. Fẹ́ padà náà kí n máa tún dọ̀rọ̀ spirit yín ẹ̀yin náà ṣàwọn àjọwò àbí ẹ̀wà ni lórí ètò yìí lónìí máa gbàlejò mi wọlé àmọ́ ẹja ṣe fàájì díẹ̀ náà kí n jorí ń sin yín lára ó ní bí mo ṣe máa ń ṣe ẹ̀yin náà mọ̀ orin lọ́kàn ọ̀jọ̀kan ni mo kọ́ wá fún yín lórí ètò yìí lónìí. Bí gìtá ṣe ń dún keyboard gbogbo ẹ̀. Mo fẹ́ kẹ́ máa ṣe fàájì léni ọjọ́ ajé ni àbí. Bẹ́ẹ̀yàn bá ṣe fàájì ara ìrònú àti ẹ̀bọ̀ta olúwa ẹ̀kú. Lọ́mọdé dance with your chest. Ìrònú òní pa wákú pẹ̀lú àṣẹ ìdùnnú rẹ̀. Gígira gígílẹ̀ oya oya were were kí a mọ́ sá. Jọ̀wọ́ dance with your chest. Ìyá Obama mú kí yẹn kábọ̀ sórí ètò máa mi Juliana Ọláníyẹn ṣe ẹ kábọ̀ sórí ètò yìí gbogbo yín pátápátá ni mo kí tẹ̀ǹdẹ̀rẹ̀ apẹ̀rẹ̀ mi lórí ètò ẹjẹ́ ń gbé sórí. Ire mo rí ire mo rí ọ̀ṣẹ́ mi lọ́rẹ̀ẹ́ orí rẹ̀ dá.
orile mo fe ke ma jo ni ke le paro nu re orile ka o se ni lo re orile ya eni ti boyfriend je disappoint e ma ronu ku awon daddy tan la se mo e fi won le mommy mi ti e ti yari elu won se mo patapata e je se faji ko ta lu e ma ronu ku Set len gbo yen lati ile ise Opal TV. Baba jowo, jowo je ki rono beta. Honorable Wale Kazim, Rapson Chris, okay. Ile aye mo wa. Ile aye Ana Shaki. Mr. Asunramu eyan temi ni. Ajo wa nle agodo ajo npo papo na ni. O wa ajo mi nbi e ri pe wole ni mo tin transmit. Ade aga ni bayo brother mi salafia lewa. Alasha ti oludari ile ise Noble People Magazine at TV nilu London. Be se n darapo mo lo ye ma subscribe si YouTube channel wa na. Be ba ti tese omo loju productions e ri YouTube channel wa e subscribe si only awon kan ta fe gbe jade live. Fun entertainment ti yin na ni. Se mo wipe ibadun ti yin le wa fi n sise se.
aye lori aye ade agbade niye brother mi ore mi pataki ese are danjuma brother mi adebayo ade aga ese mo dupe lori aye fun entertainment do danganja lori aye o se jo e support 11th media Baba mimo, baba ruruko jopo, baba mimo, eh, baba lo se mi rafu, inu aye mi alaye, baba mimo, ojo la, inu aye mi. Baba mi, lori aye, lori aye. O da won ni fun entertainment to daganje subscribe to 11th Media TV. Ekwe na, lori ati omo loju TV, OPL TV ati Skype wa. Lori aye ka jo pe gbogbo e papo be se ri brother mi adebayo aga ise mo dupe igbo lori aye baba le ma pe lori aye baba mi mo baba mi mo adebi folashade ese baba mi mo princess munjola oluwa ojora folawi osalafi alewa ise mo dupe baba mi mo eh se bo lo se mi ra mi aye mi alani Iya Obama ye fe jo skelewu. Amimo aso una ninu aye ni. O ma fe shuda yo. Eh? Eh, o ma fe shuda yo. Lati se yeye. Oluwa tun yan Olorun fun mi ki omo layo se mo dupe. Mo fura ra ojora mo ni aye yo Narubada o se ani ko ma pe layo o ti fe debi kan ti mo like ju kin ma gbo o ma pe layo o ya saru mi lati ye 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 mi ala ni o mo fura ra ojora mo ni aye yo Bakan Yesu fe ma hale amọ lo ba mi idua ko je O be ma Bakan Yesu fe ma fofu O be ma fofu lori oro aye mi o ma fofu o ke la pa o ko lese Yesu wa wo bi don do Olusoga omo morure e se mo ri pe ajimuda Yomi Ijesha e se mo dupe Rapson Chris e se mo dupe Tony Smith Mami Juliana Mokiyin Sarah Abi Bola Odunlade Iga kan Yesu fe ma fofu o fe ma fofu o fe ma boss Iga kan Yesu fe ma fofu lori oro ile aye mi o fe ma ta ma follow you o ko la pa o ga ra o ko lese Yesu wa wo bi don do lori na Dede ani to peri ni laida. Aha. Baje na tu ko popo ni. Gbogbo yin te su oro mi laida. Baje na tu ko popo. Baje na tu kan wa la. Gbogbo ni to peri ni bi o. Baje na tu. Honorable Wale Kazim, e se mo dupe ma se ti ranse. Koba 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 Ajina tu meji awon ta mi o Koba lo koba lo Ajina tu origin si pa mo lo Koba Ajina tu baji na tu baji e Koba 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 Ata inu ile baba se mo pa Koba Ota ye mama mi je ti ko de kan Agora to je bi ara Agora to je bi ata o o Baji na tu Jesu lo ma je da jo Ata inu ile baba te ti ko pa o Ata ile Koba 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 Mami te ti ko pa o Agora to je bi ata Agora to je bi ara o Agora tô chegando, eu tô. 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 Eu tô.
àjọ innocent mo gbádùn ẹ. Alami. Bájúlẹ̀ tún méjì fáwọn ẹni mi lò. Bóbá bóbá. Bájúlẹ̀ tún oríṣiríṣi bá ọmọ ọlọ. Bájúlẹ̀ tún bájúlẹ̀ tún bájú. Iléeṣẹ́ OPL TV láwà nílùú London tí mo ti ń dá gẹ́rúgẹ́rú tí mò ń rọ̀ bí òwe. Sista mi Rosine Yabode ó mà tó jọ́ mẹ́ta ṣàlàfíà lẹ́wà. Ẹ̀wẹ̀ má jẹ́ ṣe fàájì gbàgbé àlejò mi pàtàkì ńlẹ̀ agodo lónìí. Wọ́n wà pẹ̀lú mi mo fẹ́ gbé wọn wá sórí ètò yìí. Ẹ ṣáà mo bá ṣe máa ń ṣe mi lè ṣe kí n má gbé àlejò mi pàtàkì wá. Àwòrán wọn máa gbé sí screen fún yín sìn kẹ lè mọ bó ṣe ń lọ. Ludare ló mọ bá mi pè àlejò mi pàtàkì wọlé sórí ètò. Mo ń dúró lọ́wọ́ Ludare gan fúnra ẹ̀ ń lòdù lọ́wọ́ ni wọ́n ń tó oníṣẹ́ lọ́wọ́. Mo dẹ̀ ń get ready màmá tó jẹ́ àlejò wa pàtàkì náà nísìn àwọn náà máa wọlé bá mi lórí ètò yìí. Ó yẹ kí n tẹrin ẹdébẹ̀ yẹn àmọ́ mo mọ̀ọ́mọ̀ fílẹ̀ torí pé instrumental yẹn ń wọlé sí Akinyemi bọ́dì mi. Máàmì Abẹ́lá Akinyemi ẹ má bínú. Ẹ máa bá mi tọ́jú olúyíká, Adébísì ni ọkọ̀ kẹ́mi bèbí, ọlọ́lá yẹ́lò ní tèmi kò kí ẹ dáadáa. Bàbá rúbẹ̀, ìwà yẹ́lò ní tèmi o, ṣe jọjú mọ́mi rúbẹ̀ fún mi o, orí ọgbà ọjọ́ fún ọ. Ìwọ̀ kọ́ náà ṣe, kọ́lá ti tọ́ kò ṣàgbọ́, aláṣẹ, ìdájọ́ fún ọ. Adebi Folasade wọn ní Next Music, Ade ọmọ wọn ní Next Music, Alimi Iyabo wọn ní Next Music, Honorable Wale Kazeem ẹ ṣe Koba, àwọn gan ni Koba Koba. Ẹ jẹ́ ń gbàlejò pàtàkì mi wọlé sílé agodo lónìí, wọ́n wà pẹ̀lú mi. Ọmọ bẹ́ni tọ́jú láyọ̀ mi, láyọ̀ bọ́bọ́ yẹ́lò ní tèmi o. Ọlọ́lá wo ilé mo bàrò mi o. Bájúlẹ̀ tún kan fáwọn ẹni mi ẹ. Bájúlẹ̀ tún méjì fáwọn ẹni mi ẹ o. Bájúlẹ̀ tún oríṣi rí ti pa ọmọ ọlá. Ọmọ bẹ́ni tọ́jú ẹ̀ ọ̀tún ká. Ọ̀nà rẹ̀ bù ìyọ́lá yẹ́lò ní tèmi kò kí ẹ dá. Ìlú Èkó làwà sùúrù lérè local government ńbẹ̀ làwà lọ́dọ̀ ìyáàfin wa Alhaja Baraka. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà ti máa ń sọ, bí ẹ̀yin Yorùbá ti máa ń pálòwe, ẹnu oníkàn òun náà ni a ti ń gbọ́ pọ̀n. Ọmọlójú Olódùmarè yìnrè láti My Sweet FM nílùú London náà làwà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a máa ń gbéròyìn wa káàkiri káàkiri náà ni. So Alhaja ẹ bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n wò yín lé. Orúkọ mi ni Honorable Barakat Bakare Akande. Honorable Barakat Bakare Akande. Ọmọ bíbí ìlú Ògangan ni. Ọmọ bíbí ìlú Èkó ni mi. Ọmọ bíbí ìlú Èkó. Bẹ́ẹ̀ni. Ní agbègbè Igbo, eré àwọn ni nílùú Èkó. Ọmọ Ìkòròdú ni bàbá mi. Ìkòròdú ẹ̀ ló kú mẹ́dẹ́. Bẹ́ẹ̀ni, Odógiyan gbọ̀gbọ̀gbọ̀ láti wá. Ìyá mi dẹ̀ wá láti ìsàlẹ̀ Èkó. Odógiyan. Bẹ́ẹ̀ni. Gbọ̀gbọ̀gbọ̀ láti wá. Màmá yín wá láti ìsàlẹ̀ Èkó. So, kí ni ipò yín? Ipò mi, èmi ni aṣojú tó ń pè ní councilor ti Ward E1. Ti gbogbo sùúrù lérè local government. Mo tún wá jẹ́ deputy speaker council ti wà ní sùúrù lérè local government ní ìlú. Gẹ́gẹ́ bí olóṣèlú obìnrin, àwọn iléèwé wò lẹ lọ?
mo lo si Mainland Preparatory Nursery and Primary School to wa ni Bankole mo ni Surulere in Dubai. Leyin yen mo wa lo si Lagos Model College Kanko. But agree ni yen wa. Eyin yen mo lo si College of North East London. Yen wa ni North East London ni Seven Sisters. The lane more proceed will see University of Luton, Topada Yisi, University of Bedfordshire, full degree me at the master's in it. And Yemush is law school, Nilweku, Nibi by law school, Ben Nilweku. You pay, I want to live there, sorry. Nilweku, Kini, Kakadesh, Kini, a call, a call. A well, Kogiga, Moko, Boshin, dear Muffin, Ben. Lawyer college. Benny. Ita won yo ba won Benny Agbejoro. Benny Agbejoro. Amofin. O da bo wa ni amofin se wa papo mo oro se. O papo ko de tu papo o papo ni ri pe ni ipo ti mo wa ni si ni asoju awon aradugo mi ni what you want ni bi bai. Ofin la man se ni council. Awa la man se ofin fun local government level bi I want to say, come up, pack is not be by you, no by Billet, no by Billet. So, our Lama show for phone a council at the local level. Oda, Odora, I want to. I like that, Baraka. I just think Billy Kaka, the way. Babanika, that's it. She listened to the beauty in case and got to get both people who are on a woolly baby, boo, let's see. Boo, Lucy Jet. Mokoko fed the fellow won long at the Okome. The Louis Yami, Yatoman drew to your monkey dinner. Okome no kedere, could I be babami, me alone for you me later on one. To read you by some needed me, mobbing your bar, Corisi, I'll meet the law, drew to me to fool me, or compare a woolly she. Ati leyin won duro ti gege bi keji wa leyin ba lo bi pe olohun pe a leyin olohun awon mejeji yen lo tu dari mi pe a se bayi se bayi se bayi ko si nkan kan ma jo lo mu we yen yato si yen na mo tu wa fe fi asiko yi na mo fe fi kolon ba mi fi orun ke iya iya mi alaja kubura tashabi awon na wa lara awon to so fun mi pe ah ko si nkan ti o le se to ba ti mo so ba ko si be o le die fobirin lati sosele tori orisirisi lo ma ma so nipa won amo ti won ba ti pokan yo papo soju kan ti won de ti mo po lohun loga leyin olohun na lo fun be iko to mo kan mi duro papo niyan mo fi ri pe ko si iru iru idina to le wa pelu olohun iyan e ti lokan lati se oselu tele tele lati kekere wa ni abi eni se won bi yin sinu e ni abi eni baba kan abi ya kan abi baba sale kan abi aburo kan abi gbon kan to je pe won se oselu se nkan bi so wi pe to lu be baba ni be se kawe lu ibo ti o ti pe eni se giri na lowo gele bi amofin se o wo ni lati oselu ni abi bo lo se je aba won ilu lokan pe yin pe alaja baraka to mo bo wa se asoju wa o bo lo se je ya jomi lati di oselu ko dede wa o de su dede wa ni tori pe iya mi o soselu baba mi no ki soselu mi o ide ibi ti mo ti ibi to ti bi mi lona mejeji ko se soselu la ni awon mejeji amo se ri teyan ba ri adugbo to je pe ibi ti won biyan si teyan ba rin ri adugbo teyan ba pada wa teyan ba ri pe adugbo yen ko gbero si ta je ri bi lo yibo se ndagba si lojojumo to je pe lo si waju nba won teyan ba mu iru lakaye ilu yibo yen teyan ba mu wa si ibi lati wa fi si ilu bi bayi pe ki ilu ba le toro mi ri nkan to buru nibe oro ko mo ndo se ilu yi but she show fi ni mo ka looto amo mo joko pelu yaya mi ni joko ni mo ni mama o awon ton je kanselo ni adugo bi bali ye jo se wo lo nse gongo na won ni a ba won se mo mo pe awon kawe but awon mo pe ton ba je kanselo la adugo se lo ma nsa lo won ki pada wa si wa wo
bi won se fi le sile awon tan le lo dibo fun won ni se kokko fun won ladugo ki won gogo kota lo di papo gogo titi lo ri gbagbagbaga to je pe everywhere ko ri ko da ni riri pe suru lere tawon wa ni aye ati joko lele pe a da ki joko boya won are to ma le ba won tun lu se mo kokko mi ni ki wa de wa le wa ro si kemi de ode wa gidi kanselo won ni ko si nkan to ba fe se tolorun ba si wa leyin e olorun afun si to ba si je nkan to fe se niyan to ba sa de be toju gbogbo awon aladugo ko tojo okunrin atobirin atobirin ati agbalagba to mode gbogbo won ko se dada fun won ka se normal bi awon elewo ka se normal to ba je wa se yen ko se nkan to fi je pe boya o ma fi fi ipa sile to je pe to ba ko be gan won ma sadura fun eni pe ah igba omode ida o san wa dada bene so nkan to mu mi mo pe mo fe se oselu niyan ati pa awon eyan ladugo na won tin so pe ah ile wa won da yaya mi da ya mi na da ma to jo awon aradugo won riyan kokoko ko jade lati ile wa ri ko n fe gbegba ibo pe ah awon de ri pe emi lo ma da ngba to je pe mi na ofin ni mo ka so emi ni mo ma fit emi ni mo ma eyin lo ma ye emi lo ma ye lati bo si ipo yen lo fi ni pe ko wa to wa dede nkan se lo ora e se un eku atutona e nkan kan ti ma tun bere ni wi pe ah e gege bi obirin laarin awon okunrin bo lo se ro se mo wi pe awon okunrin te jo je akegbe ninu oselu awon ni le mo ro wi pe ah ki lo de obirin ni se yo wa bori wa ni abi bo ni so lo lo kan te da si ni abi ta ro abi ta lo ni lo wa abi bo ni gege bi ti mo se so tele Olorun lo ma fi yan joba bene bene Olorun lo ma fi yan sipo bene awon ta jo jade ni ward mi bene okunrin ni gbogbo patapata emi ni ko lobirin to jade laarin won ibi to lo ba ti so pe yan ma de laye yi eyan ma de be yan ma de be ngba ta ma se primaries election wa ni ward wa ko to di gbe o di titi eyi ti gbogbo eyan jade lo eyi ta ma se ni arin egbe wa to ma fi yo pe aiwo ni o ma gbe asia o ati egbe wo lo ma gbe fun igba ta ma se emi nikan lobirin to wa laarin mi bo bona se ko asoro se bi nkan tolorun o lowo si adun se bi nkan tolorun o lowo si iru e loro mi so e to ro pe ko le gbagbo to se be to ko ja laarin mi o dupe fọlọrun ọda alhamdulillah ka dupe lọwọ ọlọrun ọba ọda ngba ti e ndije fun ipo eh ipa wo ni ọkọ yin ko ninu finish bo ni se awon mo wo pe ah ah obirin ni o bo lo se wa lo bo ni yen se fe lo se ipo to e kokunrin se se won ro bakan bakan ati wi pe se won pe oru ipo yen awon eyan ni adugbo a ma pe to wo iyawo re fe se kan ba iyawo re se kan ba se won ma Ibe e waye amọ Olorun ba mi tete panu e ati pe ngba ti mu ohun gangan na fun ara e tori America lohun na lo dagba si so gogo bo se nse nkan bo se nse oselu ni Nigeria oye awon dada ko ye dada emi ni mo sese wa pejoko pe ah oko mi bayi ni won se nse ki se bo se iroyin yen èèyàn tó bá wù láti gba ọ̀nà ìkejì fúnra rẹ̀ ni ó mọ mí dáadáa pé mi ò ṣe rú ọmọ bẹ́ẹ̀ yẹn so àdúró tiẹ̀ àti àtìlẹ́yìn ẹ̀ ni mo fẹ́ dúró tì mí kò dẹ̀ gbárùkù tì mí pé màá wà wò mí ò ní dójú tiẹ̀ lọ́wọ́ kan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ó dẹ̀ gbà pẹ̀lú mi ọlọ́run dẹ̀ fún wa ṣe kódà àwọn ará àdúgbò gan gbogbo bá ṣe ṣe ìlẹ́ṣọ̀nù bá ṣe ṣe gbogbo ẹ̀ wọ́n ń pè wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn fáwọn òrírí ọkùnrin bẹ́ẹ̀ rí tó dúró tì mí bí pé òun gangan ni owó jáde ni owó yorùbá kan wà tí wọ́n máa ń ní ẹni tó bá fẹ́ jẹun gbọngbọn yìí a ó ní láti tilẹ̀kùn gbọngbọn yìí ṣé ìyẹn báyìí náà ní nǹkan kan náà tẹ́ fi ṣàbẹ̀wé náà dáyìn náà fi jẹ kọ ìṣe pẹ́ yìí náà máa ń jí bí nǹkan tó pè ẹ kọ́kọ́ pé nǹkan kan láàárọ̀ ẹ ṣe oṣù ọ̀dà ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ já wa lọ báyìí kí ni àwọn èròǹgbà yín èyí táwọn ilé ìgbò pè ní plan
awon kan te ni lati se to je wi pe o wa lara awon kan ti e so fawo yan gba ti e n kampe o ye fe wole fun po yi te si wole tan kini awon kan te fe se emi gege be nikan mo ni fi awon omode pupo ladugo mo tin se tele ka ti e to di kanselo awon omode adugo awon fe on fait son beau school le beau to et ba et fi mo eleyi ni mo le fun yin si o eyin me wa si iyawo iyawo en la dugo mi na iya iya mi ti mo daru ko tele alaja kubura tashabi assist ati iya mi gongo to nje kafilat ori yomi bakari awon mejeji won ma nsanu pupo ju so tin ba mu owo omo mi ro pe wo wa nbe pe mi na fe ma sanu ma se debi ti mo le se mo to ah gege bi counselor ah le se nkan pupo ju ka ba won chairman wa so mo lo pe ah nkan bayi la won aradugo wa ni e wa je ki menu lo sibe yen kini ojuse nkan kankan yi tawon elebo pe le responsibilities okay responsibility wa ti temi ninu council bayi ni pe ka se ofin fun suru lere local government beni so ki se ke boya wa la se titi awa la ko gota awa la se leyi awa la se gate awa la se awa la mo awa ko la ma se yen chairman lo ma se ti wa nikan ni pe ka ko so fun won pa ibi bayi ladugo mi ni ejo e le ran yan lo wo ibi bayi ni ja mojuto e ba wa mojuto bi bayi ke ba wa tun se o ke ba wa se ke ba wa mo ise titi wa ni yen so ko ta se ko ju beyen lo ola e menu ba nkan kan lekan nigba temi ati n soro ko to pe a bo si oju mo maworan nipa eto ere idaraya a le pe ni sport a le pe ni awon entertainment lo sirisi eyin na ni eje nkan to pe ni ife si awon kan beyen kini awon kan ti e fe se ni e se olotu nisin a ni ayeye awon omo rewa arewa obirin beauty pageant beni to fe to ma se suru lere every year ododun lo ma se so o je ko ti se losu to koja lo but tori election wa won sun si waju titi di osu ta wa yi so on wa ba mi ni jerin pe kin di matron awon so mo de gba towo tese so ma se idije yen ni osu ko to pari so are na ni iru yen nsin omo to ba gbegba oroke won a fun ni moto a lo si loyin o ride moto ni e ni o didi moto ati loyinbo ati loyinbo a de tun ni sokunrin na ni obirin lo obirin kan ni beni a ni anfani lati won a si aso odun kan fun to mama wo a tun ni orisirisi opportunity to ba tun wa win ni yen o iru suru lere sati ni bi agbani daregu suru lere lo ti wa obirin to rewa julo ninu gbogbo agbaye to beni to gbogbo roke ni gbogbo agbaye suru lere lo ti wa beni to rewa julo oluchi suru lere lo na ti wa so ta ba n se ru nko beyen a fi n je ki lo si waju ma ba won odo adugbo ni so iru nko beyen inu mi ma n dun si pupoju a so kankan lo lekan ta so wipe ona bi awon odo na se le bi won se le kopa ati bawo na se le je anfani eyi ta n pe ni youth empowerment scheme youth empowerment scheme ti mo fe se mo ma joko pelu awon cabinet mi lati seto e bo lowo lowo bayi mo ti ni plan lati yan youth ni each ni zone meteta to wa labe constituency ni beni so nibe lo so boya osu meji meji ni bo su meta meta ni o won lo ma ba won ara adugo ke nkan bayi le ni di ladugo bi nkan bayi le ni di ladugo bi bayi lo de to ja won odo so nkan to ba ti fe won a gbe wa ba mi e to lon ba fun wa se nbe a ba won se so ipa yen awa na fun community pada ni nkan ni yen ita won le gbe ni giving back to the community o da ise un se un ya wa alaja baraka at bakare awon ni ajo wa lori eto ni my sweet fm nilu london awon ta wa ni nigeria lowo lowo ni adugbo suru lere
bayi lati jo fi oro ojo mi toru oro lati ekan a si lero pe yin na gbo kan ti awon ti so gege bi kansilo sule local government ati gege bi deputy speaker e je kin sai so ko to pa ko lori eto bo le se se deputy speaker en iba keji abenu gan ti ijoba ibile ati be se je kansilo bo ni mejeji bo le se mu mejeji pa ko te se je bi ba ni se pe te ki so kun ni ko le wonu ara won to ba di pa ma joko ni chamber wa be ni deputy speaker ma waye iyen fi tumo si pe ti speaker o ba si nile emi ni mo ma dari emi ni ma dari ijoko yen o ni deputy speaker fi waye yato si yen councilor mo wa fun gbogbo awon ara adugbo ni deputy speaker inu council ni yen wa so ko ko papo mora won nkan obi kan lowo obi kan lowo rara kalukun si ti e lototo ni oda e se nse ko atoto mu ko lo pe a kuro lori eto yi e je gbere nkankan wipe imoran wo le ni fun awon odo awon obirin to da pe awon na fe gbigba roke awon na fe dabi tiyin nipa iriri tiyin to je pe eyin se ki se wipe eru bayi tori baba so na ni isa ni gan na e ti dokun ya kikanju ni o to di pe ele te ni gbogbo ilu Eko yi ki je nkan to rorun ko pe kiyan to le di nkan ni ilu Eko awon ti won bo leyin tawon na wo gege bi awokose eyin ro mode kini imoran yin fun won ma fe so fun won pe kokojumo iwe won lala kokono tori iwe se pataki gan ki won de ko tele okan won ko de kokon won papo soju kan ko ma je ki enikeni ko so fun pe o le se tori ibi ti won ba ti so fun pe o le se ni self esteem lo ma ti mama lo sile iyen to ma lead si depression irira eni bẹẹni olomọ npa irẹwẹsi ọkan iyan ọdẹ ki n gbe ni debi kankan so kiyan ko ọkan papọ soju kan ko de ko ọkan papọ sọdọ ọlọrun bayi nkan bayi mo fẹ ṣe ko wa fi gbogbo ẹlẹ fọlọrun ẹyin gẹgẹ bi ọmọ yorùbá àtàtà torí pé àrídọ yorùbá dánmọrán lẹnu yín òyìnbó náà sì dánmọrán lẹnu yín kí ni ìmọ̀ràn yín fún yorùbá lápapọ̀ ní tilé tọkọ àtìlẹyìn òde pe ka kura wa papo ka sira wa lokan bene ka kura wa papo to lo mo ya kan na ni wa o wa lati ogun ondo oyo osun osogbo ekiti o kwara o ikokan na ni gbogbo kwara gbogbo wa bene ka kura wa papo ka sira wa lokan to e seun se mu alaja baraka bakare se ta akande bakare abi barakat akande owo ni meje bakare akande barakat bakare akande o da e seun seun se ti a ba pe yin ni igba mi e tun wa de wa lalejo se e da wa lohun e seun seun a dupe e ipo ti olorun ba mi do agbe yin si esu ni batu na je pe la se dupare oke ni e mo lo iwaju wa ni ọba ibi ti n re si iwaju ni ọba yóò mọ orisi bela ṣe ìtumọ rẹ ẹjẹ wa jẹ n ṣàdúrà kan pé gbogbo ti lébèje bá dáwọlé báyìí dídúdídú báyìí náà ló máa ń dún gbogbo ti ẹbá ara wọlé yóò máa dún pẹ̀lú àṣẹ ìtumọ rẹ kò sì ní bàjẹ́ fún yín ẹ ṣeun ṣeun adúpẹ́ ó dàbọ̀. So a kí odò yín tí ẹ láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò yìí ohun alájà barakat akande bakari àwọn náà ni ẹ ti gbọ́ yẹn tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí deputy speaker ìyẹn igbákejì abẹnugan ìjọba ìbílẹ̀ àti councilor ní ward E1 ní ìlú Èkó
àwọn náà ni a ti jọ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ní àti bi ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn. A lérò pé ẹ gbádùn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí a ṣe pẹ̀lú wọn. Ọjọ́ pàtàkì lọ́wọ́ Akin Fẹ́mi Adéníyì tó jẹ́ òun ni ó jẹ́ olùyà àwòrán tí ẹ wò tán ẹ̀. Adúpẹ́ òkun lórí ètò ọ̀rọ̀ ṣe ìyá Obama mo kí yín ẹ ṣeun adúpẹ́. Alajat Baraka Bakare Akande ẹ ṣeun adúpẹ́. Bọ̀bálà Bókè Kókókó Làbòkúta irọ́ kú ni wọ́n pa mádàkú sí nǹkan tí ó ṣe yín pẹ̀lú àṣẹ Ìdùmarè. Orí ètò ọ̀rọ̀ ṣe tí náà láwà láìpẹ́ iná. Ẹ jẹ́ kí n gbé ẹ jẹ́ kí n tún ṣe bá ṣe bá ẹ ṣe mọ̀ pé fàájì náà ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ń gbé mísíkì sókè lẹ́yìn tèmi. Ẹ ṣàmọ̀ bó ṣe ń lọ ó yá ẹ jẹ́ ìjú sí fún yín ká jọ gbọ́. Níbo ni ọ̀dà jẹ́ gbé sókè náà wọ́n ta ẹ̀. If you want a brand of music, oh my mood to repeat right now, Fuji music, only see one song. If you want a brand of music, oh my mood to repeat right now, Fuji music, only see one song. If you want a brand of music, oh my mood to repeat right now, Fuji music, only see one song. If you want a brand of music, oh my mood to repeat right now, Fuji music, only see one song. Wa sori music to ma gbogbo gidi yo don't doubt Fuji music only ti won so gogo. If you want a brand of music to ma mu jo repete right now Fuji music only ti won so gogo. Baba tu wa sori music to ma gbogbo gidi yo don't doubt Fuji music only ti won so gogo. If you want a brand of music to ma mu jo repete right now Fuji music only ti won so gogo. Ewe tagba nle lodoke gbogbo aye na se tiwa won so fori Fuji lori to je titiwa. If you want a brand of ori eto re se ti la wa lati ile ise Opal TV gogan yi to kale se lo London. To ma mu jo re pese right now Fuji music lori ti won so gogan. Ewe tagba nle lodoke gbogbo aye na se tiwa won so fori Fuji lori to je titiwa. If you want a brand of music. Mr. Asunamu Lamugbale Bemi, oni alase ile ise 11th Media Global Network kari aye nilu America. Right now Fuji music lori ti won so gogo. Olatunji ridun awon ni ko ma lo be. Asaya Obama ni awon ni ko ma lo be. Side don't be with a gbadun ya Fuji music. Side don't be people enjoy your songs. Side don't be with a gbadun ya Fuji music. Side don't be people enjoy your songs. Side don't be with a gbadun ya Fuji music. Side don't be people enjoy your songs. Side don't be with a gbadun ya Fuji music. Side don't be people enjoy your songs. Just because creativity I will come and side don't be people enjoy your songs. Mo máa ń sọ lórí ètò wá ní abínibí ó yàtọ̀ sí abíléti ìyàbẹ́ ẹ̀mọ́ ni. Nǹkan tá a bá bíyàn mọ́ ó yàtọ̀ sí. Kéèyàn kó máa gbìyànjú rẹ̀ ọmọlójú olódù má rẹ̀ international broadcaster lọ mọ̀. Ètò tá a ṣeṣeṣe náà nínú àtàbí fún wa láwọ́dù. Kàdúpẹ́ lọ́wọ́ Yomafa láti ìlú Nàìjíríà. Lábí aláṣẹ Mr. Gbenga. Wọ́n rí gbogbo iṣẹ́ takuntakun tá à ń ṣe náà láti gbé àṣà Yorùbá lárugẹ. People enjoy your songs. Side don't be. Àwọn adìsáàrí bá wọn máa fún wa láwọ́dù international broadcaster. The best international broadcaster. Side don't be. Ẹ̀yin òní sọ̀rọ̀sọ̀rọ̀ tó péréke jùlọ. People enjoy. Lókè òkun. Hey! Wà sá kọ́. Kìí ṣe mí ni kèmi àti Mr. Asunramu náà ni àjọ ń lọ ni. Become a global musician. Side don't be. People enjoy your song. Sista mi Folúkẹ́ Yusuf Ẹyinlójú Bàbá God àwọn náà àjọ ń lọ náà ni wọ́n fún àwọn náà láwọ́dù.
Sister mi foluka Yusuf en leju baba God e kaabo sori eto salafia lewa dudo le nko iko jo meji meta Sai dombi e pole joyo so Iten gbo yi o ma wa lori YouTube laipe ati iten wo yi Emma subscribe si Omoloju Productions ke le rawon videos wa tun la tawon ise owo wa tun jade Be ba tin subscribe si be Emma subscribe si odo 11th Media na eyin sha at 11th Media TV Olatunji Ridwan ojojo Monday la ma nseto ni ago meta ti ilu Nigeria ago meta ti ilu UK Aremo to ni ma e calculate ni bi kibi te ba wa Melody King lo sopa te gogo te boli ko to ba je Fuji Aremo to ni Melody King lo sopa te gogo te boli ko to ba je Fuji Aremo to ni Melody King lo sopa te gogo te boli ko to ba je Fuji Aremo to ni Melody King lo sopa te gogo te boli ko oro ni lyrics Melody to tun ni flavor King lo sopa la baba oro wa da ko Be ba fe entertainment ko gberegede. Oni melody king lo suba. Be fe le te ma gbo te ma jo tinu yin ma dun. Te gogo te bo. Eyan sha tun si Opal TV. Oni lyrics ori Facebook a wa nbe fun yin na rugbojo Monday loro isete lati agogo meta oso ti ilu Nigeria ti ilu UK. Melody to tun ni flavor. Eni oni reason ta fi pe to dipe anto awon ise wa ipo ni. Amoju ero wa osile iyen DJ Mofe. Adako, to ba je Fuji, aye mo, oni melody, king lo supa, te gogo, tete boli ko. Tori locally, nationally. Tori ya Obama mo se nju side supa bi mo pe ta ba ti gbo. Nationally, king lo supa. Ati Tola Tunji Ridwan eyan pataki temi. Rawo osire, to ba je Fuji, aye mo, oni melody, king lo supa, te gogo. Olatunji Ridwan je ki nsalaye ba se ma nse awon eto wa fun yin losose. Ojo aje Monday la ma nse oro isiti ni agogo meta la ma nbere. Iyan ti ilu Nigeria ati ti UK. Ojo Tuesday mi ati Prophetess Dun ni ologo na ni. Iyan ago 5 Nigeria ni e ma nbere lori the same channel na ni. Mami Juliana lani ewon lawon gbadun music e. Ojo Wednesday a ma n fara nsinmi na ni. Obadejo Thursday emi ati Alhaji Sheikh Dr. Yusuf Ore lo pe lori eto imole emi agogo 5 ti Nigeria na ni. Be to wa se lo niyan brother mi Olatunji Ridwan. Ojo Friday na e pade Mr. Asunramu lori connect with Misty. Sony Melody King lo supa te gogo tete boli ko. Ori locally nationally internationally King lo supa baba irawo osere. To ba je Fuji ago meje lo ma nbo si ni ti ilu UK.
Yeah, program connect with Mr. Asuramu. Mr. Asuramu, ba mi gbe soju screen fun won come more time ti o n bere program re. Ṣùgbọ́n ní ti UK aago méje ló bọ́ sí ẹ̀ka kúlẹ̀tì ẹ̀ ní time tẹ́ bá wà nílùú UK àti nílùú Nàìjíríà aago méje náà ni. Ìpinnu tí mo ní mo kọ́ sílẹ̀ nínú ọdún tuntun. Kọ́ra mi dayọ̀ kí mádàmù nínú ọdún tuntun. Kémi náà kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun ọmọ lójú Olódùmarè. Ìpinnu tí mo ní mo kọ́ sílẹ̀ nínú ọdún tuntun. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Bẹ́ẹ̀ bá ń gbádùn Sàídù ṣùgbọ́n ìwé ẹ máa fún mi ní love ẹjọ́ torí Ọlọ́run. New resolution ni title ẹ̀. Mo ti dára ní kọ́rọ̀ mo ti yí Ọlọ́run péjọ. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Òṣùpá mo ti dára ní kọ́rọ̀ mo ti yí Ọlọ́run péjọ. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Tí mo dúró kọ wá mi lọ́tọ̀ òun ná ọdún tuntun. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Mo ti dára ní kọ́rọ̀ mo ti yí Ọlọ́run péjọ. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Òṣùpá mo ti dára ní kọ́rọ̀ mo ti yí Ọlọ́run péjọ. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Tí n bá bẹ̀rẹ̀ kọ́ wá mi yóò tó òun ná ọdún tuntun. Àdúrà lòṣùpá ń ṣe wà láyé tẹ́wọ́ àdúrà torí Ọlọ́run. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Mo ti dára ní kọ́rọ̀ mo ti yí Ọlọ́run péjọ. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Òṣùpá mo ti dá ní kọ́rọ̀ mo ti yí Ọlọ́run péjọ. Ó yánṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ lórí tó tò ní. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú. Ẹ̀yin tí ajọ ṣètò papọ̀ mú kí n pátápátá ṣe àdúpẹ́. Tí mọ́nà kẹ́kọ̀ọ́ wá mi yóò tó òun ná ọdún tuntun. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Mo ti dára. Alájà ni mọ́tàlá Yasis. Kọ́rọ̀ mo ti yí Ọlọ́run dúró. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú. Ẹ bá mi kí Princess Kẹ́mi àbí ẹni mò ń gbádùn rẹ̀. Mo ti dára ní kọ́rọ̀. Alájà mi wò mí ọpẹ́ olúwa ń kọ́ ṣàlàáfíà náà wá. Mo ti yí Ọlọ́run péjọ. Kọ́rọ̀ mi dayọ̀ kí n má dààmú nínú ọdún tuntun. Yesuda Asunabolu, òun ló gbé mi jáde. Ẹ̀rí pé wọ́ọ̀lù ẹ̀ náà ni mo wà. Mo kí kábíyèsí ọba orí adé ti Ireland, ọba Saheed Olamilekà Ibrahim. Iṣẹ́ ti wà ń lù ní iṣẹ́ ti padà dé, ẹ kú ìrìn náà. Jẹnuwari, tó fi dé Dísẹ́mbà, àjíjọ bẹ̀rẹ̀ ẹbí ṣe tó wà. Ibì kan ni mo fẹ́ jẹ́ ká ẹ gbọ́ kí n tó kò lórí ètò yìí níbi oṣù bàbàbà tó sọ yẹn. Tọ́ka ṣọpẹ́. January, lórí dé December, àjèjọ bẹ̀rẹ̀ MC tó wà. Tọ́ka ṣọpẹ́. January, lórí dé December, àjèjọ bẹ̀rẹ̀ MC tó wà. Tọ́ka ṣọpẹ́. January, lórí dé December, àjèjọ bẹ̀rẹ̀ MC tó wà. Tọ́ka ṣọpẹ́. Ọlájọ́ bẹ̀rẹ̀ ní jẹ́. Ọmọ ọba Ọbaruwa èèyàn tèmi mo kí yín ṣàlàáfíà lẹ́wà láti ìlú Poland lọ́hùn. Ó yánṣẹ́ ọlọ́bẹ̀ ṣe obìnrin tí a jọ ṣètò pátápátá ni mo kí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní ètò ọ̀tọ̀ níṣẹ́. Bẹ̀rẹ̀ ní January tí ọ̀tún December àjíjọ bẹ̀rẹ̀ MC tó wà. Bọ́dà mi Ṣọlá Àlàó mo kí ìyẹn ṣe àdúpẹ́ àjọṣetò ni. January. Mr. Asunramu Aya Àlàó èèyàn tèmi náà ní àjọṣetò lónìí ni. Ìdílé December àjíjọ bẹ̀rẹ̀ MC tó wà lóbi tọ́ka ṣọpẹ́. Gbogbo ẹyin tẹ wà lórí ètò pẹ̀lú mi pátápátá láti bẹ̀rẹ̀ títí dé parí ẹ ṣeun àdúpẹ́. Ẹyin tẹ bá mi kọ́mẹ̀tì, ẹyin tẹ láàkì, ẹyin tẹ ṣé àìná sí wọ́ọ̀lù yín kò ní bàjẹ́ fún yín pẹ̀lú aṣọ ìdùnnú rẹ̀. Ó
oju te fin wo mi oni fo eti te fin gbo mi oni di pela se olorun gbogbo osu to wa lati bere odun aba awo osu mere to ni baba nu september ko ba nu me ba pelu december to pari osu odun baba loke ma je kari banu je agbadua kabiyesi ori ade alariga won kan se ami sofia ladire o ma tojo meji meta osu to wa lati bere odun iya obama ni ko ma lo be mo de ti fe ma lo tele oho side osu pa ilu da mi pada oni baba nu september to ba nu re ma pelu december to pari osu odun baba no te ma je kari balu je ibanu ja ti o ba lati bere odun bale ma jo ba to ba no pe odun september to ba nu re ma pelu december to pari osu odun baba lo ke ma je kari ba je gbogbo osu to wa lati bere odun atawo osu meri sister mi fola shade akiola sholabi ni baba nu september to ba nu me ba pelu december to pari osu odun baba lo ke ma je kari ba lu je gbogbo ni lo ri wa lati bere odun iwe e we mi fe mo lo amo ma te side osu bayi sile fun yin ke gbadu e fun won gba die Joye jowa wa ko September ko banu se ri bo se nsin ma pelu December to pari osu sister mi fun mi olumade e se adua sofia lade na o ya se adua baba loke ma je kari awon temi ni Canada ni e bi banu je gbogbo osu to wa lati bere odun atawo osu meri to ni baba nu September to banu be ba pelu December to pari osu odun baba lo ke ma je kari banu je bẹ́ẹ̀ náà báwo january títí dé december láti january títí dé august àwọn èèyàn gbà pé àlàáfíà ló wà nínú rẹ̀ àmọ́ bá ti ń di september títí dé december àwọn gbà wípé èrò ọkàn ẹ̀dá ni pé ewu ń bẹ nínú rẹ̀ kìí ṣe èrò ọkàn ọlọ́run èrò ọkàn ẹ̀dá ni ìdí ni pé oríṣiríṣi ewu ló máa ń ṣẹlẹ̀ lásìkò yìí oníkálukú ń gbowó ọdún wọn owó tí wọn fi ṣe fàájì ọdún. afárá àfọwọ́ ti ń ṣe. aláṣọ fẹ́ raṣọ. wọn á kúrò lọ́rùn ọpẹ ìbànújẹ ayé mi. wọn ti bọ́dún èṣù lọ. ààyè o. gbogbo burúkú ayé mi. wọn ti bọ́dún èṣù lọ. kùsìkùsì ayé mi. wọn ti bọ́dún èṣù lọ. àlẹ́ ìbá ayé mi. ẹ wẹ jẹ fi sílẹ pẹlú ṣáìdì òṣùpá iná èmi ń lọ tèmi lé mi ń pè mí èmi ń lọ. àjọ pàdé lọ́jọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ ìgbà lórí ètò ọ̀rọ̀ ìṣítì náà ni ibẹ̀ náà làwọn ẹ̀mọ́ yìí kú èmi àmọ́yẹ mọ́lẹ́jọ lódìmarè náà ni international broadcaster lọmọ ẹ̀ṣà mọ́. gbogbo burúkú ayé mi ló ti bá dún èṣì lọ. Mo ti bọ́dún èṣì lọ. Mo máa wọnú ọdún tuntun. Mo ti bọ́dún èṣì lọ. Mo máa wọnú ọdún tuntun. Mo ti bọ́dún èṣì lọ. àdóyin ti ṣílọ láfárá àfọwọ́ ti ṣínú wá kúrò lọ́rùn ọpẹ ìbànújẹ ayé mi. ó ti bọ́dún èṣì lọ. àfààtò ayé mi. ó ti bọ́dún èṣì lọ. àlẹ́ ìbá ayé mi. ó ti bọ́dún èṣì lọ. kòsíkòsí ayé mi. ó ti bọ́dún èṣì lọ. gbogbo burúkú ayé mi. ó ti bọ́dún èṣì lọ. mo máa wọnú ọdún tuntun. ó ti bọ́dún èṣì lọ. ọdún tuntun sọ wá sọ wọ́n sọ ọmọ sọ́ràn fi hàn.